gbogbo wa la mọ̀ pé láyé ìjọ́hun Ifá ló máa ń yan ọba, Ifá ló ń mú ọba, Ifá ló ń sọ ẹni tí ọba kàn. Kí ọba dẹ̀ tó kan èèyàn, kò ń ṣe ìdílé kan ló máa ń lẹ́tọ̀ọ́ àti jọba. Àwọn ìdílé oyè wọ́n máa ń wà káàkiri lóríṣiríṣi. Kí ọba tó wàjà nílẹ̀ Yorùbá, gbogbo àwọn àrẹ̀mọ tán lẹ́tọ̀ọ́ sí oyè pátápátá gbogbo wọn ni wọ́n ti máa kọ́ bíyàn ṣe ń rìn gẹ́gẹ́ bí ọba, bíyàn ṣe ń jẹun gẹ́gẹ́ bí ọba, bíyàn ṣe ń gbé ìgbésí ayé ẹ̀ gẹ́gẹ́ bí ọba. Gbogbo ìlànà yẹn ló ti máa ń wà nílẹ̀. Lẹ́yìn tí ọba bá wá wàjà tán bá fẹ́ yan ọba tuntun, ó ti nílànà. Wọ́n á dáfá, ẹni tí Ifá ẹ̀ bá kún jù tó ṣùwọ̀n ẹ̀kún tí Ifá mú, òun ló máa jọba. Bẹ́ẹ̀ ló ṣe rí nílẹ̀ Yorùbá. Àmọ́ ẹ já wá jẹ́ ká lọ sí Ìjẹ̀bú.